ṣògùn o ògùn àrò ó ṣògùn o ògùn àrò òkú ẹran ó ṣògùn yè ẹran ó kó èèyàn òye ajá ọdẹ ó wálé àṣẹ ẹkú ọ̀rọ̀ Ògún o kábíyèsí Ògún ògùn ní ẹ̀fọ́rí o kábíyèsí Ògún ògùn ní ẹ̀fọ́rí ẹkú àjọpàdé ẹ̀rọ sà kò ní rẹ̀ yìí o àṣẹ o. ó kọ yín ti jẹ́ èmi ní Fágbèmí Ògúnkúnlé Elédèlúà. Fágbèmí Ògúnkúnlé Ògúnkúnlé Elédèlúà. Bàbá ta lọ̀gá yín tó kọ́ yín lọ́dẹ ẹ ṣe torí iṣẹ́ kọ̀ọ̀kan lọ́gà. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ gbé sọ náà bẹ́ẹ̀ náà lórí. Ta lọ̀gá yín? Bàbá mi Fágbèmí òun ló kọ́ mi ní iṣẹ́ ọdẹ nípa mo sì wà lónìí. Ipa rẹ̀ lẹ wà lénìí. bẹ́ẹ̀ ni. Ta ló gbébọn lé yín lọ́wọ́? Fágbèmí bàbá mi náà ni. Bàbá yín ló gbébọn lé yín lọ́wọ́? bẹ́ẹ̀ ni. Tẹ́ fi ń ṣọdẹ? bẹ́ẹ̀ ni. Ǹjọ́ gbà wọ́n gbébọn lé yín lọ́wọ́ ǹjọ́ tí bọ́n kọ́kọ́ dún lọ́wọ́ yín jẹ́ rántí ẹran tẹ́ ẹ kọ́kọ́. ìwọ̀n àṣà ní rántí. ẹran wo? ẹtu mọ́kàn yìnbọn sí. ẹtu? ẹtu. bó o ló ṣe ṣẹlẹ̀? mọ pé tí wọ́n gbé wọlé wọn pé wọ yóò mú yóò gbọ́dọ̀ ní àpẹẹrẹ àkọ́kọ́ tí wọ́n fi kọ́ mi nìyí kó tó di pé mo bẹ̀rẹ̀ bọ́n tèmi. wọ́n ti kọ́kọ́ fi yé yín dáadáa. pé àpẹẹrẹ báyìí. àpẹẹrẹ. jẹ́ mọ̀ pé òyìn lè yìnbọn ṣe àpé àlùmọ́bì mọ́ọ̀dé. bí kùkùté. kejì wọ́n á rìn pé n gbọ́dọ̀ rin irúkọ. pé ẹran rúbọ tí ìbá tí ì rí ẹran tí yìnbọn sí. wọ́n ní gbọ́dọ̀ yín. bó o lẹ ṣe wá pẹ̀jù ṣé òrùkọ lẹ ta àbí bó lẹ ti ta bó o lẹ ṣe rìn pàdé. ìgbà tí ó di ọjọ́ èmi lọ oko àlòkù máa ní bàbá mi ẹ jẹ́ kí n wo ojú ọ̀nà lọ. ìgbà tí ọ̀pẹ mo sáré pé ìwé ládàá bí àwọn sin ewúrẹ́ yìí eléyìí ṣe ewúrẹ́. mo dá lóhùn. ẹ bá yẹ̀ wò. mo yẹ̀ wò. ògùn tó pọ̀ ń gbà mo dé débùdó ni bàbá yẹn sọ pé báwo wọ́n ṣe yìnbọn sí ẹtu. ó wà tí mo kiri èṣe ewúrẹ́ ọrùn ewúrẹ́ ò ní wé báyìí. ewúrẹ́ yóò tóbi ju eléyìí lọ. nígbà sì wà ewúrẹ́ kò sí mbẹ̀ kò sí ibùdó pé báyìí wọ́n sin ewúrẹ́ mbẹ̀. mo èyí nìyẹn. bẹ́ẹ̀ fi pa ẹtu yẹn nìyẹn. ọ̀dà láti ìgbà yẹn lẹ ti dọdẹ. bẹ́ẹ̀ lédè kan. bẹ́ẹ̀. ìgbà tẹ́ ẹ wá ti dọdẹ ẹ ti ń dẹgbẹsẹ ẹ má dẹ náà. ẹ má dẹ o. kí ni àwọn àrírí yín ní dẹ náà ní sísẹ̀ntẹ̀lé. yóò dà fún wa. tẹ́ ẹ lọ báyìí jọkó nígbà ìjọkan. ọjọ́ kẹ wọn lẹ gbé lọ fèrò mbẹ gbọmọ dẹgbẹ líbẹ àtẹnẹ lọ èmi òun ti jó. èèyàn ní jà kẹrin. àlé mi òun ti jó lájọ lọ. ìgbà tí ọpẹ arínẹlọhùn. iná. àwọn kankan àwọn àjọ náà àwọn tẹnẹlẹ lọ́wọ́ tí wọn. mo ṣàfẹ́sí. ọ̀dáhùn. ìgbà mo ṣàfẹ́sí ẹnìkejì yẹn pẹ̀tọ̀ àwọn olótẹ́nẹ́ ń bè yìí. iná là ń wó lọ́kàn yìí o. iná yìí kò sí ibùdó lé náà jù ni àwọn kò sí ibùdó bíi àwọn olótẹ́nẹ́ ń bì. ohun tó wáyé jẹ́ tẹ́lẹ̀ nígbà ni àá dà padà. ọwọ́ àfọwà ní òní tó wáyé tèè ní tùwárí tí àwọn bàbá fún wa. ó ta fẹ́ tùwárí yẹn àwa lọ dáná sẹ́gbẹ̀kẹ̀ àwa fẹ́ tùwárí yẹn nígbà tó ẹ pèsè ẹjú mélòó kan
lọ wọ́n pa àwọn náà wọn. wọ́n palẹ̀ wọn ni. ẹ̀yà máa lọ ilé. àbá ilé àbíkílà gbẹ́jẹ̀ ìbẹ̀rẹ̀ ni. àti ẹ bá tó lọ dúró dè yẹn wájú. wọn ò ní bá wa. ọ̀dà nígbà táwọn náà ti fara gba èéfín tùràrí yẹn a di ọ̀tá nìyẹn. òun kà kọ́ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. mo wá ń gbọ́ yín. tó àtàwà kò lẹ́ ìgbà tá a débẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ta fún tùràrí tẹ nígbà tá a pa kẹ ó ti gorí gàlàkẹ́ ọgbọ́n sí. ọgbìnbọn sí. àbẹ̀sí ògbọ́n ṣé ògbọ́n àgbèsì àjáwé àfàdá ṣáàgì. èèyàn ní jẹ́ onítìjú. èèyàn ni o èèyàn ni o. ọdẹ ìkejì. Lámídì òun ti jú. Lámídì òun ti jú. mọ̀ ń bọ̀ lórí ẹ̀ padà ẹ máa sọ̀rọ̀ yín lọ. àfihàdá paagi bí a gbé gàlà sí. àtọ̀túlẹ̀ gàlà ti kú. mo ní ó ti mú yẹ̀sì báyìí yàpọ̀ ti dúore nínú ọkà wa náà ó ti balẹ̀ pétò lọ́la àmì àtìyàwó kòkó òdúore àtọ́rọ́ gbúrúgbúrú gbà pẹ́ èmi náà rékùlùkẹ́ mo gbọ́n sí. èkó là. òun náà òkú tó mú náà wálé. ó dìrọ̀ ọ̀pọ̀ bí dá. àtọ́chági. ètò gbé kọ́. àtọ̀gbé kọ́ ńbẹ̀ ńgbà wádọ̀lá a máa ń ẹ̀jú ara wa aláyẹn lé ẹsẹsẹ lọ débi pé ibi ọlọ́run rẹ̀ wá lọ́wọ́ dé. ilẹ̀ ti kún. ọlọ́run rẹ̀ wá dé tó pé tabalá máa sọ gbọ́ ẹ lọ yóò pọ̀ jù. ọ̀yà yóò kẹ̀wọ́n kọ́ pé ọ̀yà kí ni bí ń ṣe àáyìnbọn sí. ọ̀yà àtọ̀gbé kọ́gi nígbà ọjọ́ kejìlá máa lọ kó ẹran wálé. ìrírí yín àkọ́kọ́ nù. ìrírí yín ẹlẹ́ẹ̀kejì ńkọ́. ṣe rí ti ẹ̀kejì tẹ́ ń sọ ọ̀dà ọjọ́ kan a lọ ọgbẹ́ jù. ìjù lẹ́lọ. ìjù tí bo. ìjù ẹ̀yìn ìwéré lọ́hùn. ẹ̀yìn ìwéré. lẹ́yìn ìwéré lọ́hùn lọ. ṣé rìsáfù wà ń bẹ̀ ni. ibẹ̀ ni ẹ̀rẹ́ pọ̀ sí jù. rìsáfù sì wà ń bẹ̀ dòní. dọ́là. àmẹ́rán ti tán bẹ̀. ẹran ọ̀tán o. ẹran ọ̀tán o. wọ́n yà lè má pọ̀ bíi ti ìjèló. gbàtà dọ̀hún yẹn a lọ ọ̀ṣọ́gi tọ́ pé tọ́ bá di alẹ́ báyìí tá a bá lọ ọ̀ṣọ́gi a máa wo ìṣọ́gi tá a bá dùn lọ òun kàkọ́ máa wo ẹrin níbẹ̀ mọ́ kọ́ yìnbọn sí egbin rí. egbin gbà kọ́ lọ ọ̀ṣọ́gi a lọ ń fẹ̀fọ́ nígbà pé àlejò la jẹ́ mbẹ̀ kò sí ibùdó kò sí kọ́ọ̀kan dáàjì ni. ẹ mú ọ̀rá lọ. kò sí ìtààmú lọ́wọ́ àti mú gàrí ata iyọ̀ gbogbo ẹ̀ àti ṣáájọ. ẹ fẹ́ lò tó bí ọ̀sẹ̀ kan. ngbà ìdọ́hùn àbálọ ṣọ́gi ngbà ọpẹ́ báyìí ngbà tó ọpẹ́ àwọn ẹgbin àwọn márùn-ún náà tẹ̀lé wọn. báwo làá tí a rìn kí ni yéé ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ kì í ṣe màálùú ohun tó bá gbà ló gbà ó bọ yẹkẹ wo mẹ. ẹ tọwọ́ bọ̀. mo tọwọ́ bọ̀ ògùn dámiláre àlọ ọbùdó àlọ àwọtá gbé akún tapá tẹlẹ ikú lọ ọbùdó gba débẹ̀ tá a kún tapá tẹtẹ tó ọyá ngbà yẹ pé kòkó yẹn lálò tá a bá lọ ọgbẹ́ jù. ẹ mú ata gbogbo ẹ̀kẹ́ kíkà àtàwọn mọ́ra wọn láì jẹun. ńgbà tó di àárọ̀ àwa àti àwò lè lọ. ńgbà tá a wò lè lọ níbẹ̀ ni ọ̀gá mi ló ti yìnbọn sí ẹ̀fọ̀n. ẹ̀fọ̀n ọ̀gá yìí tẹ́jọ lọ. tàjọ lọ ó ń tàn. ǹgbọ̀n tó ń wọ́n sàn ó pè mí òun ti mọ sẹ́yìn ńláńlá kan ọ̀hún
ẹ̀fọn náà ń pè ó mo ní nǹkan ọ̀kan lónìí tó ìgbà sì ní ẹ̀fọn sì ní ẹran Abidjan ni kìnìún wọn fún nẹ́bà yìí wèrè ọ̀tá rẹ̀ ni lọ́bẹ̀ sí dagbórúkì àwágà ọ̀chà fúramọ́ ọ̀fẹ́ lérí igi ó dérí igi ẹ̀yìn bá mi fún ni. báyìí ẹ̀rọ ló ti sàánú yìí ẹ mọ̀ pé wọ́n ò pé pọn mú ẹ̀fọ̀n ẹkùn ni pé tó bá máa yẹn gẹ́gẹ́ bí ẹ̀wà régi tó òun ló tàn bá ti pa fún wa kọ̀tẹ́ ra wa ní ẹ̀tẹ́lẹ̀ kò rí wa bẹ́ẹ̀ àtọ̀ bẹ̀ sí máa dọ́gbọ́n la fi ń yẹjú ẹ̀ pẹ́rẹ́ kó lè pé ògùn pa. àdúpẹ́ ìrírí yín kejì nù ìrírí yín kẹta ńkọ́. ẹ̀ẹ̀kẹta tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn àtọ̀tẹ̀rìn lọ bẹ́ẹ̀ ni àti ń jẹun bùdó à ń jẹun bùdó báyìí ni bóbìnrin ti wá nìyẹn. èèyàn obìnrin sọdẹ ló náà ni. tó Ọlọ́run bí ó ti wá o. bó tiẹ̀ ti jẹ́ èló ló ń fẹ́. nígbà tí òde ó ní òun fẹ́ ìfimú. ìfimú. ní ìfimú. ohun tá a bá ń kọ́. a ní tábà tí bẹ wá yóò pọ̀. ó sá wà lọ́wọ́. ó wà lọ́wọ́ wa. àfún tábà. gàdá fún tábà tán. ó ní ṣé àlàáṣà. àṣà tí ń bẹ lọ́wọ́ yóò tó kẹ. àtọ̀fún lẹ́yìn àṣà. wà ní ká jókòó. tágbàlagbà ni. àgbàlagbà ni. àgbàlagbà ni o. obìnrin sì ni. obìnrin ni. ọjà àgbàlagbà. ọjà àgbàlagbà gan. àgbàlagbà gan ni. ó wà ní kí la fẹ́. ngbà ẹdẹgbẹyẹ ẹrin òkú tààrà ọ̀nà ẹ̀rín òkú. wọ́n ṣàlẹ̀ fẹ́ràn lẹ béèrè ni. èèyàn ní kí lẹ fẹ́. ó ní kí lẹ fẹ́. kí ló tẹ̀ béèrè owó. inú ṣe àwọn ìpínlẹ̀ rẹ̀ dùn ohun tó béèrè làwa fún. béèrè owó èèyàn béèrè owó gbà tó ní kí lẹ fẹ́. ṣe mọ̀ pé ǹgbà ni ọmọ èké. Ọlọ́run gbà mí owó ní béèrè pé bílíọ̀nù. ṣe mọ̀ pé kí ni ìrìn ọdẹ ṣe mọ̀ pé ẹran táwọn máa palà wọ́n máa wá kí. àdìmọ̀ ń gbọ́ yín sẹ́. asáfún ní ọ̀sá ṣe àlàyé ọ̀sá sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún wa. gbẹ̀tọ̀ àwọn ọmọ yìí tábẹ́ ikọ́ yìí iṣẹ́ tí ó ṣe ní tàbá ṣe yìí ohun tí ó ṣe ní tàbá ṣe yìí ohun tí ó ṣe ní. oògùn ẹran ló fún yín. ó fún wa lóògùn àṣírí ó fún wa gbogbo ẹ̀ oògùn ẹ̀ náà ni àwọn ọdẹ jẹ́ pé inú ọ̀gbẹ́ ni. ìgbà tó wá fún yín tán kọ́. ìgbà tó fún yín. a máa lò lẹ́rìn ní ṣe rí bẹ́ẹ̀. ṣé ń gbé ọ̀dọ̀ yín ní lébà yín ni obìnrin yẹn ṣé ń gbé pẹ̀lú yín ni. àǹjọ̀nú ti mọ bí ó ti wá ní. àǹjọ̀nú ni. bó lẹ wá sí. nígbà ẹ sọ̀rọ̀ wọn béèrè àti fún bóyá fún àti ọwọ́ rẹ̀ ọ dàbọ̀. ṣé ń jẹ fún ni. oúnjẹ wo la fẹ́ oúnjẹ tó fẹ́ gbà náà láti fún un ní. ngbẹ wa gbọ́ wa lọ tán kọ. ìgbà tó sì lọ gbogbo wọn fún wa ẹran kú èèyàn yìí. béèrè tẹlifóònù nàmbà obìnrin o. lásìkò wa kò sí sẹ́ẹ̀tì ìgbẹ̀lẹ̀ ẹ̀pọ̀ sí ta ló mọ̀ wí. ọ̀dà béèrè àdírẹ́sì ilé rẹ̀. wọ́n ṣáájú èèyàn ṣáà máa júwèé ilé fún yín ra ẹni. béèrè o. ìgbẹ̀lẹ̀ béèrè ilé àjọ̀nú. ìwọ̀n kí n bà á lẹ́rù ohun tó fẹ́ lórí ìní àti fún. ṣé ẹsẹ̀ rẹ̀ kọjú sẹ́yìn ni. níwájú ẹ̀ bí èèyàn gidi gan ni. kí ló fi hàn yín pé àjẹ̀nú ni. ẹ ṣe ẹ̀wọ̀n ṣàyẹn pé ìgbà tó kó ọ̀dọ̀ wa tẹ́ tá a fún tó ń lọ àkẹ́rí pé ó pòórá. ó pòórá. débi pé àárí mọ́. àbójú yẹn kúrò lára rẹ̀.
ìbójú ẹ̀ ní bá lọ ojú ẹ̀ kan ló bá wọlé àárí mọ́. Látìgbà náà gbogbo àwọn nǹkan tó fún yín kọ́ sí ń ṣiṣẹ́. Ó mú yes ó dóore ń ṣiṣẹ́. Ṣé ẹ wàá máa wò wípé kẹ́ ẹ tún rí ijọ́ kan àbẹ́ ẹ padà pàdé rẹ̀? Àìjọ pàdé láti gbà náà o. Ẹ jọ pàdé. Ṣé mọ̀ pé lókè òfìkì síbí tí ẹ̀ bá lọ ọ̀gbẹ́ padà bóyá tá a bá lọ ọ̀gbẹ́ ó tán lè pàdé o ara wa o. Pípàdé tẹ́ ẹ pàdé obìnrin ọtọ́dún mélòó báyìí? Tí ẹ̀ bá ṣe wọ̀ nísìn yóò ti lé ní 20 ọdún sẹ́yìn nísìn. Ṣẹ́ẹ̀tì èdè ara. Ṣẹ́ẹ̀tì báyìí pẹ́ ní nọ́mbà rẹ̀ ní ẹjọ́ máa pe ara yìí tẹ́yìn náà máa wà lọ́dọ̀. Ẹni ìjọba lọ bá lọ́hùn. Ó lágbára o. Mo wo yọ lọ́hùn. Látijọ́ tẹ́ ẹ ti ń ṣọdẹ ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé tẹ́ ẹ máa rántí gbogbo gbà? Ọjọ́ tí n lè gbàgbé láyé òun ni ọjọ́ tí ìṣòro sẹ́mọ̀ kọ́lọ́ wọn má jẹ́ rí ìṣòro. Àmín. Torí ọdẹ tó bá lòun ò rí ìṣòro bí ọlọ́kọ̀ ni bẹ́ẹ̀ rọ ọdẹ jẹ́. Ọjọ́ tí n lè gbàgbé ni pé ọjọ́ tí mo yìnbọn sí Olúfà. Ẹgbẹ́ náà wá ẹ wá wòran mi ẹgbẹ́ tùpà wá ẹ wá wojú mi wò ẹ̀yà wá wòran èmi dúdú bí ewúrẹ́ bọ́ra tí jẹ́ dẹ́dẹ́. Orúkọ mi ni Kọ́lá Akíntayọ̀dé ìlú Ìbàdàn. Ó ní kí n já yín sí nǹkan kan ni o. Ilé-iṣẹ́ kan ń bẹ tá à ń pè ní Yebot Automobile ní ìdojúkọ lé márùn-ún ní Ìwó Road ló wà. Béèyàn bá fẹ́ ra mọ́tò tó jẹ́ number 1 grade 1 Tòkunbọ̀ Yebot Automobile lẹ máa lọ ní ìdojúkọ lé márùn-ún. Àwọn mọ́tò oríṣiríṣi náà níbẹ̀ bẹ́ẹ̀ fẹ́ Toyota bẹ́ẹ̀ fẹ́ Nissan lóríṣiríṣi BMW àwọn Lexus lóríṣiríṣi Audi Mercedes Benz Madlas àti Mazda lóríṣiríṣi àti gbogbo àwọn ọkọ̀ tẹ́ ẹ bá fẹ́ ẹ máa lọ sí Yebot Automobile. Mọ́tò tí wọ́n grade 1 Tòkunbọ̀ ni. Àwọn nọ́mbà wọn tẹ́ ẹ máa pè ó ní mo fẹ́ pè fún yín yìí 080 5530 7952 àti 080 5526 7136 àti 080 3301 3721. Àwọn nọ́mbàs wọ̀nyí ni ká ẹ pè. Yebot Automobile débẹ̀ ra ọkọ̀ rẹ mú kọ́kọ́rọ́ sí gbé nǹkan ẹ ta yún òdo ní mọ́tò nìyẹn fàkátì. Ọjọ́ tí mo yìnbọn sí Olúfà. Mo yìnbọn sí gbà èmi ò rí ní òru rí. Ọjọ́ àdìbá yìí ẹ̀rọ ọ̀nà lóru ń bọ̀ náà ni ń bá a nẹ́bọ̀. Ọ̀nà lóru báyìí ni wà ń bá a báyìí. Ń bọ̀ á ní. Kí láà ṣe mí àtijọ́ ẹ̀ iṣẹ́ ọ̀pá wápọ̀ lọ́bẹ̀ sí yíkìtì. Ẹ̀yin bá mọ̀. Èmi náà ya èmi ní òdó tí ó ń gbọ́ ọjọ́ kejì máa wálé máa bá wọn pẹ̀tọ̀ mo yìnbọn sí nǹkan báyìí o báyìí ló ṣe fún mi wọn ni bí ṣe máa ṣe ní alẹ́ ni. Ẹ̀yin bá mọ̀ ẹ lè gbàgbé ọjọ́ yẹn láéláé. Láàrin gbàgbé wọn tó bá kì í mọ́lẹ̀ tó gbé mi kọ́. Àyà yín ti já gan-an. Ẹ̀rù bà mí o. Ọjọ́ wo ló tún dàbí rẹ̀ tẹ́ ẹ tún lè gbàgbé? Kí ló ìṣẹ̀lẹ̀ ńjọ́ náà? Èyí ọ̀ṣẹ̀lẹ̀ ńjọ́ yẹn ọ̀kẹ́jọ́ àmúṣe. Mò ń gbọ́. Ẹran mo lé. Ẹran wo? Ehoro. Ọwọ́ àbọ̀ àárẹ̀ òkúta tí àwọn pé kò yẹ kí n yìnbọn sí. Àti dẹ̀gbẹ́ látàárọ̀ títí gbẹlẹ̀ wà ṣùpátá báyìí bí ìrọ̀lẹ́ báyìí. Ewúrẹ́ àwa bẹ̀rẹ̀ sí lé ó bá yọ yí àárín òkúta ọ̀pọ̀ bínú àtàárọ̀ mo gbé fún ọ̀tá ṣẹ́rí. Ọ̀tá yẹn ta padà. Ó padà
òun ni ó wá bá yín lọ́wọ́. bá bá mi lọ́wọ́. Ó wọlé àbí. Kò wọlé o, ògùn ọ̀jẹ̀ wọlé nígbà tí n ti jẹ o. Ìbéèrè tí mo tún fẹ́ béèrè, ṣé kí ni ìdí tí wọ́n fi yín jẹ Elédè? Ṣé àwọn ọdẹ nípele tó wà ẹ̀yin lọ́kàn ni àbí abẹ́yìn lẹ mọ̀ bá yín jù, abẹ́yìn lẹ mọ̀ rán pa jù tó fi jẹ́ pé ẹ̀yin ni a fi jẹ Olúọdẹ? Yóò dà fún wa. Bó ṣe wà yìí, Elédè tí wọ́n jẹ yìí kò yẹ pé mo bọ́yìn jù, ṣùgbọ́n Ọlọ́run ọba ọgbọ́n ń gbà Elédè tí wọ́n jẹ yìí, ẹni wọ́n bá gbọ́n ni wọ́n fi jẹ Elédè. Ká sọ pé ẹ̀yin lẹ gbọ́n jù. Gbọ́n jù. Ọgbọ́n yẹn ò yé mi, ẹ là á kó yé mi dáadáa. Tí gẹ́gẹ́ bá ṣẹlẹ̀, ṣe mọ̀ pé ẹni wá jẹ́ akíkanjú, lórí Sunday Igboho nísìnyí wọ́n ń dá ọkọ rẹ̀ àbí? Torí ó jẹ́ akíkanjú ni wọ́n fi ń dá ọkọ ẹ̀. Akíkanjú ẹ̀ ni wọ́n fi mí jẹ. Akíkanjú ẹ̀ ni wọ́n fi mí jẹ. Torí pé ẹ jẹ́ akíkanjú. Tẹ́ kí bàbá yín ó tó kúrò láyé, sáwọn náà jẹ Olúọdẹ? Elédè gan. Àwọn náà jẹ Olúọdẹ. Bẹ́ẹ̀. Ipa iṣu ni ẹ̀sẹ̀ tí o. Ọmọdé lẹ fi jẹ. Àṣẹ. Ṣé àwọn tí ó jù yín lọ nínú ọdẹ, bọ́ọ̀lù ẹ̀ ṣe ń ṣe wọ́n? Àwọn bàbá mi ni. Àtọ̀rẹ́ lómi ò joyè tọ̀yọ́ mọ̀ pé ọyá ẹ̀yìn káwọ́ kẹ̀kẹ́ díjú yín. Èmi kọ́. Èmi kọ́. Bọ́ọ̀lù ẹ̀ ń ṣe ń di ọdẹ. Àpọ́n ìlara fẹ́. Ṣé ẹ mọ̀ pé n bá ní wọ́n fi mí jẹ, àwọn ni wọ́n bí mi. N bá fojú rí pa wọn, mo ti rí pa Alájọbí, mo ti rí pa Ògún. Àìfi àìfàgbàfàgbà òun ni ò jáyé ogún. Tí n bá dọ̀bálẹ̀ fún ẹni tó jù mí lọ, wọn bá ní lágbára fún ẹ ní ó pè mí pé wá ọmọ iṣẹ́ ní àpọ́nlé wá gba èyí kọ́ yìí, ṣe hàn pé díẹ̀díẹ̀ yóò máa pọ̀ sí ni. Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ a rí ẹni tí ẹjọ́ dù nígbà náà? Kò sí. Wọn ò bá yín jà sí. Wọn ò bá mi jà sí o. Ẹ̀gbọ́n pàkó lójú kí lè máa rójú yín dáadáa. Ok, ká máa wúra wa. Ká máa wúra wa. Àwọn gan ló mú yẹ̀s. Nídìí iṣẹ́ ọdẹ gẹ́gẹ́ bí Elédè, níjọ́ wo nínú yín dojú, àwọn ọjọ́ wo nínú yín dojú nídìí iṣẹ́ ọdẹ yìí? Ẹ ṣé. Kò sí ìgbà yóò tí mi è dùn, torí pé bóyá wà yìí èmi bá lọ ọ̀gbẹ́ ìyín pẹrin, báwọn ọdẹ mi pẹrin wọn ò múra wá fún mi. Kí ni wàá ní dùn mí nú? Inú mi dùn every time, inú mi á dùn. Ṣé ẹ máa ń bẹ àwọn ọdẹ ní ìgbẹ́ pé ẹ wá mọ̀ bímọ o, ẹ wá bá mi ṣọdẹ o, mo fẹ́ ṣènáwó òkú o, ẹ wá bá mi ṣọdẹ? Kò sọmọdé tí ń pè tí wọn ò ní dá mi lóhùn. Ẹ ti pè wọ́n rí? Nígbà tí àná mi ò tí ì kú, ẹ̀yà èkó, ọmọdé lè bí kò sí. Àtúbọ̀ tí n bá sọ wọn pé lágbájá ò ní ẹ̀ o, mo fẹ́ lo ẹrẹ báyìí ń gbà báyìí o. Àwọn ọmọdé mi ọ̀ lọ. Gbogbo táwọn ọmọdé yín bá ti ń bá yín pẹran, tẹ́ ń bá yín pẹran, yóò ti sọ yín di ẹ tí ò ní lo oko ọdẹ mọ́. Ṣé àgbà ti dé? Ètò kéèyàn pé kábíyèsí ọmọ lóko, kábíyèsí ìyàbá ń jẹ lélẹ̀. Nídìí iṣẹ́ ọdẹ yìí, láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ọjọ́ wo lẹ wò pé wàhálà wà níbi iṣẹ́ ọdẹ yìí ń fẹ́ pàṣẹ ọdẹ yìí tì? Kí ló fà? Kí lẹ rò débẹ̀? Ẹ ṣé. Ṣé ẹ rí
nípa pé èèyàn ó lè rò débi pé bóyá èèyàn sọ báyìí iṣẹ́ ọdẹ ọ̀dọ̀ pàtì but ẹ̀rin ọ̀pọ̀ bíi tàtijọ́ mọ́ ìyẹn ló di ẹ̀rin ní ìsìn èèyàn ti di ẹ̀rin ní ìsìn. Ìwà máa ń rò pé bákan náà wọ́n lọ ọdẹ ní ìsìn wọ́n lóko ọdẹ ní ìsìn ọmọ ọ̀tẹ̀ ẹ̀rọ tó pé àwọn òwúrẹ́ wọn wà nùgbẹ́ kí ni ìtumọ̀ rẹ̀ kò ní ìtumọ̀. Ǹjẹ́ èèyàn ọmọdé mi tẹ́ ẹ bá ń lọ ọgbẹ́ ẹ dóore. Látìgbà tẹ́ ẹ ti jẹ́ olóòdẹ tẹ́ ẹ ti ń kó àwọn ọmọdé sòdì ṣé ẹ pàdánù ẹnìkankan láàrin wọn? Ògún ọ̀jẹ́ torí pé àwa ní ètò táwa máa ṣe tó bá tó àsìkò tí a bá bọ́ sínú oṣù kìíní ní ìta ẹbọ dànù kọ́ mà sáṣì ta. Ẹ ta ìbọn dànù. Ẹ ń ta ẹbọ dànù ẹbọ á gbé tutù á ta dànù. Ayọ̀ tó kílẹ̀ wọn kò ní sí wàhálà kankan. Wọ́n ìbọn para wọn ní wọ́n ṣe ní kò sí wọn jọ lọ́dọ̀ wa kọ́ àṣìta ò sí ń jà kò sí ní wá. Lédè kan ẹ ń pọ àwọn ọgbọ́n inú yín fún àwọn ọmọdé. Bẹ́ẹ̀ni. Bàbá ẹ̀sà. Ǹjẹ́ ẹ tẹ̀lé bàbá yín lọ oko ọdẹ rí? Tí ì bá wà tẹ̀lé lọ báwo ni ó sọ pé báyìí ni òyìnbọn báyìí ni òyìnbọn báyìí ni òyìnbọn. Ẹ tẹ̀lé wọn lọ sáwọn ọdẹ lóríṣiríṣi. Mo bá wọn tẹ̀lé bàbá mi lọ. Kí ni ìrírí tẹ́ ẹ rí lẹ́yìn wọn? Ìrírí tí mo rí ò ju ẹ̀kọ́ lọ. Ọ̀yà. Ẹ̀kọ́ tí mo rí ni pé tí àwọn bàbá bá ń lọ wájú ẹ̀ tí wọ́n bá ti rẹ́rìn tí wọ́n á ṣe báyìí ìwọ tó tẹ̀lé wọn yẹn ọgbọ́n dúró ni. Ẹ mọ̀ pé wọ́n ìnáwó ẹ̀yìn wọ́n bí mọ́wà tó ṣe báyìí ó dúró gbà pé wọ́n ń fọ ní iṣẹ́ ni bí ká kọ́mọ lọ skul bẹ́ẹ̀ lọ fẹ́ jẹ́. So ẹ̀kọ́ tí mo rí lẹ́yìn wọn nìyẹn. Bàbá ó sọ pé wọ́n bàbá tó bí sáfì tí wọ́n bẹ́ẹ̀ tóbi ọjà yẹn wọ́n sáfì sẹ́ni. Wọ́n dọ̀ pé kọ́ wọn bọ̀ yín ọ̀bá àkọlùgí ọ̀bá àkọlù ọ̀pẹ kò sí wọn kàn. Ọ̀dà ọdẹ ẹjọ́un àtọdẹ ẹ̀sìn ẹgbẹ́ ìwò síra wọn èwo lọ́sàn? Ọdẹ àtijọ́ ni ọdẹ olè lọ́pọ̀ ní. Ọdẹ àtijọ́. Àlọ́dẹ olè lọ́pọ̀ ní kò sọ́dẹ gidi mọ́ ní. Ẹran wà tà nígbà àwọn ọdẹ àtijọ́. Ọkọ́ làwọn máa pẹ̀tọ́ ọdẹ ń yà ní. Ọdẹ ẹ̀sìn tẹ́lómi bá dẹná lálẹ́ mọ́júmọ́ tó bá pọ̀ yà mẹ́ta 40,000 lọ́yà. Ẹ wo iye tó ti pa sáwọn ọdẹ àtijọ́ ń pa èwo lọ́wọ́ àsàn èwo lọ́sàn. Àwọn ọgẹ tí wọ́n à láwọn ṣe bẹ́ẹ̀ àwọn gẹ́gẹ́ wọn ọ̀wọ́ àtọ́ṣojú ṣe orí wọn ò sójú fógun ẹni ní dà wọn láàmú wọn má gbà kọjá wa ọjẹ kápẹ́ mẹ́ta wọn pa kápẹ́ 120. Kí ni òfòwò yẹn ṣe? Kí ni òfin ṣe? Kò sí ohun tí ò ṣe torí pé abọ́ ọdẹ rẹ̀ ó yẹ kó ní ó jẹ́ mẹ́ta kọ́ tẹ̀ mú kàn kó ge bàbá ọdẹ mi ó nìyẹn apá kẹ̀tẹ̀kẹ̀ ẹgbà kò sírú ẹ̀ mọ́ ọdẹ ta ló gbúbọ̀ fún lókun nísìn. Bàbá ọdẹ gbogbo àgbáyé ni wọ́n ti jókòó tí wọ́n ń gbọ́ yín láti àárọ̀ ó sì yẹ kí wọ́n mú nǹkan kan lọlé. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ wọn ní àjò kan. Okay. Kò bá jẹ́ oògùn tí wọ́n fi ń wo àìsàn tí wọ́n lè gbà pé bàbá ọdẹ ìlú tá a gbọ́ àwọn ni wọ́n fún wa ní oògùn àìsàn báyìí a lè gbàgbé wọn láéláé. Ọ̀dà
Ọlọ́run ó gbà pẹ̀lú wa. Àmín. Ọlọ́run ló lọ́gbọ́n ọ̀dọ̀. Ṣé ẹ mọ apà tí a fi ń gún ẹ̀tù? Apà tí a fi ń gún àjẹ́ ńgbà kan. Àjẹ́. Ẹ mọ̀? Ẹni kíní tá a fi ń gún. Àjẹ́ tá a fi ń kí ẹ̀tù. Ṣe bí kíní inú ẹ̀yìn àgbọn. Òun kọ́ ò. Ìwà ni. Apà tí máa ń ní tòtò tó funfun báyìí. Òun ni wọ́n fi ń gún àjẹ́ tí wọ́n fi ń kí ìbọn. Apà. Bá ṣe tán ìfẹ́ bẹ́ẹ̀. Bó ṣùgbọ́n sáwọn ará ilé tí ń gbọ́ yín náà lè mọ̀. Àwọn mọ̀. Apà àgbọ́júbá ni kì í ṣe àgbà tá a fi digi. La bá ti mú apà yẹn ká gún, à ń fọ́n omi ẹ̀. À fọ́n omi rẹ̀. Láti fọ́n omi ẹ̀ tán, à lọ sínú ṣòrombó. Eegun ẹsẹ̀ ehoro. Ẹni tí rọ̀gbọ̀rọ̀gbọ̀ máa ń dà láàmú. Òun ni eegun ẹsẹ̀ ni ó máa fi fà á. Apà yẹn mo fẹ́ kí wọ́n fi hàn mí. Kí kò sí wàhálà níbẹ̀ ní ìpínlẹ̀ yìí. Kí n tó kúrò ní ọ̀dọ̀ yín. Ó kọ yín lẹ́ẹ̀kan sí. Èmi ni Fágbèmí Ògúnkúnlé Elédèlúà. Ṣé ẹ máa ń lo fóònù? Àárín lò. Ẹ sì mọ nọ́mbà yín. Mo mọ̀. Ẹ sọ. 090 34 62 84 40. Ẹ wí lẹ́ẹ̀kan sí. 090 34 62 84 40. Kíní apàtẹ wí lẹ́ẹ̀kan. Ọjà àkókò làwa máa ń pè lọ́dọ̀ wa. Ọjà àkókò. Ṣé tí wọ́n bá gún nínú odó kí wọ́n wá fún omi rẹ̀ kí wọ́n wá dà mọ́ omi ọsàn. Kíní eegun ẹsẹ̀ ehoro ni wọ́n máa fi fà mú. Ẹni tí sangun tí bá ń dà láàmú bí ó sì máa lónù. Ẹ ṣeun o.